Káàbọ̀ sí ìmúdójúìwọ̀n oṣù yìí lórí SKALE Network. Èmi ni aṣojú SKALE tilẹ̀ adúláwọ̀ fún èdè Yorùbá. Ìmúdójúìwọ̀n eléyìí tí mo mú wá fún ọ báyìí ó jẹ́ lára èyí tí ó ṣe pàtàkì jù fún SKALE lóṣù yìí. Òun ni ìbáṣepọ̀ SKALE àti DappRadar láti mú àwọn ọ̀pọ̀lọpọ̀ dátà àwọn ọ̀pọ̀ ẹ̀wọ̀n wá fún àwọn olùmúlò blockchain lápapọ̀. SKALE ti wà báyìí lórí DappRadar. DappRadar ti gba SKALE láàyè lórí ìkànnì wọn. SKALE tí ó jẹ́ nẹ́tíwọ́ọ̀kì tí ó yára jùlọ. Wọ́n gbà wọ́n láàyè láti mú àwọn ohun èlò ọ̀pọ̀ ẹ̀wọ̀n wá sí orí ìkànnì tí àwọn èèyàn ti máa ń rí ìfọ́síwẹ́wẹ́ kí ni nǹkan tí ohun èlò kan wà fún. Ìbáṣepọ̀ yìí ó máa jẹ́ kí ó rọrùn fún àwọn olùmúlò láti tètè ṣe àwárí àti láti tètè máa rí nípa àwọn ọ̀pọ̀ ohun èlò tí ó wà lórí ẹ̀wọ̀n SKALE. Ìbáṣepọ̀ yìí ní bákan náà ó jẹ́ àkọ́kọ́ irú ẹ̀. SKALE Network ó jẹ́ àkọ́kọ́ ọ̀pọ̀ ẹ̀wọ̀n tí yóò kọ́kọ́ wá sí orí DappRadar pẹ̀lú àwọn ọ̀pọ̀ ẹ̀wọ̀n wọn. Nínú ìwé ìtàn, data àwọn ohun èlò lórí SKALE kò rọrùn láti rí, eléyìí tí ó jẹ́ pé àwọn ọ̀pọ̀ kíkọ́ àti bí àwọn ẹ̀wọ̀n SKALE ṣe rí ni kò jẹ́ kí ó rọrùn. Àmọ́ pẹ̀lú ìdarapọ̀ SKALE lórí DappRadar yìí yóò jẹ́ kí ó rọrùn fún àwọn olùmúlò láti máa rí gbogbo ohun tí wọ́n bá fẹ́ rí nípa àwọn ọ̀pọ̀ ẹ̀wọ̀n SKALE ní ẹ̀ẹ̀kan náà. Ìbáṣepọ̀ tó wà láàárín SKALE yóò máa jẹ́ ìbẹ̀rẹ̀ fún àwọn ohun ọ̀tun lórí DappRadar. Olùdásílẹ̀ àti aláàbò DappRadar ló sọ bẹ́ẹ̀. Àwọn ìbáṣepọ̀ yìí gẹ́gẹ́ bí olùdásílẹ̀ DappRadar ṣe sọ yóò máa jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n máa wá ṣe ìgbọ̀wọ́ fún DappRadar nítorí pé wọ́n wá láti orí nẹ́tíwọ́ọ̀kì SKALE. Ó jẹ́ ohun tí ó pàtàkì fún àwa náà gẹ́gẹ́ ní DappRadar, eléyìí tí ó máa jẹ́ kí a lè máa gbàlejò àwọn ọ̀pọ̀ ẹ̀wọ̀n ní ọjọ́ iwájú. Pẹ̀lú ìbáṣepọ̀ DappRadar àti SKALE, àwọn ohun èlò tí ó wà ní orí SKALE yóò máa jẹ́ kíkọ kalẹ̀ ní orí ìkànnì wa, eléyìí tí ó máa jẹ́ kí gbogbo àwọn eré àtàwọn ohun èlò mìíràn tó wúlò fún nǹkan míì kí wọ́n máa jẹ́ ṣíṣàwárí kí àwọn èèyàn máa ṣe pẹ̀lú wọn, kí àwọn èèyàn sì tún máa fi wọ́n wé àwọn èyí tó tún wà ní orí blockchain mìíràn tí ò kí ń ṣe SKALE. Láti ìgbà tí wọ́n ti ṣe ìbáṣepọ̀ yìí, SKALE ti ń ṣe kọjá àwọn akẹgbẹ́ wọn níbi nọ́mbà, tí ó sì jẹ́ pé àwọn 6 nínú àwọn ẹ̀wọ̀n tí ó wà lórí SKALE, CryptoBlade, èyí tí ó jẹ́ pé òun ni ó gbajúmọ̀ jù
nínú gbogbo ohun èlò SKALE. Ó wà ní òkè ní mẹ́ẹ̀ẹ́dógún ní ó wà lókè mẹ́ẹ̀ẹ́dógún ní gbogbo blockchain pátápátá. Olùdásílẹ̀ SKALE Jack O'Halloran ó sì tún sọ, ó ní láti ìgbà tí ó ní ìdarapọ̀ SKALE pẹ̀lú DappRadar yìí, ó jẹ́ àsìkò tí òun ti ń retí, tí ó sì jẹ́ àsìkò tí ó máa jẹ́ kí blockchain fúnra rẹ̀ kó gbòòrò sí i. Gẹ́gẹ́ bí SKALE ṣe jẹ́ EVM, ọ̀pọ̀ ẹ̀wọ̀n EVM àkọ́kọ́ tí ó sì tún wá di pé ó wá ṣe ìparapọ̀ pẹ̀lú DappRadar. SKALE ti ń ti àwọn ààlà tí ó jọ pé kò ṣeé ṣe, ó ti ń tì síwájú. O lè rí nípa SKALE ní orí DappRadar. O sì tún lè rí gbogbo àwọn ohun èlò tí ó wà lórí SKALE tí ó sì tún wà lórí DappRadar tí wọ́n gbajúmọ̀ jù. O lè rí CryptoBlades, o lè rí Exodus, o lè rí OX Battleground, o lè rí Razor Network, o lè rí Ruby Exchange. Àwọn eléyìí ni àwọn mẹ́fà àwọn ohun èlò márùn-ún tí ó gbajúmọ̀ jù tí ń bẹ ní orí SKALE tí ó sì tún wà ní orí DappRadar. Tí o bá ní ohun èlò tí ó wà lórí SKALE tí o sì fẹ́ rí lórí DappRadar, o lè fìwé ránṣẹ́ sí wa kí a bá ẹ fi ìwé ránṣẹ́ sí DappRadar kí wọ́n lè gbé ohun èlò yìí, kí wọ́n lè gbé wá sí orí DappRadar kí o lè rí gbogbo àwọn ohun tí ó wúlò fún ọ tó fẹ́ rí. Kí ni DappRadar? DappRadar jẹ́ ohun èlò àgbáyé kan tí o ti lè ṣe àwárí àwọn ohun èlò tí kò ní àìṣedéédé ní gbogbo blockchain pátápátá. Bíi mílíọ̀nù kan àwọn olùmúlò ní DappRadar ni wọ́n máa ń lo DappRadar ní oṣooṣù láti fi mọ àwọn ohun èlò tuntun, láti fi mọ gbogbo ohun tí wọ́n ń ṣe àti láti fi mọ̀ sí i nípa DeFi àti àwọn NFT, àbí láti fi kọ́ sí i nípa àwọn eré tí ó tún ṣẹ̀ṣẹ̀ dé orí blockchain tàbí àwọn eré tí o lè gbá láti tún fi jèrè. DappRadar máa ń ṣẹ́ gbogbo àwọn data wọn, wọ́n máa ń yọ àwọn èyí tó jẹ́ irọ́ níbẹ̀ àti àwọn èyí tí kò wúlò fún àwọn olùmúlò wọn láti má fi dá wàhálà lẹ̀ sínú ọkàn wọn. DappRadar, àwọn ohun èlò yìí DappRadar máa ń tọpinpin àwọn ohun èlò yìí nípa wíwo àpò owó wọn, nípa wíwo àti títẹ̀lé àti mímú sílẹ̀ àpò owó wọn. Wọ́n máa ń wo àwọn àmì wọn, wọ́n sì máa ń wo àwọn ìṣòwò tí ó ń ṣẹlẹ̀ ní orí ìkọ̀ọ̀kan àwọn àmì yìí. DappRadar ò kí ń ṣe fún àwọn olùmúlò nìkan o, ó wúlò fún àwọn olùpilẹ̀ṣẹ̀. Àwọn olùpilẹ̀ṣẹ̀ wọ́n lè gbé ohun èlò wọn lọ sórí ìkànnì yìí kí àwọn olùmúlò DappRadar kí wọ́n lè máa rí i. O lè lo API DappRadar láti fi rí àwọn data blockchain àti láti fi mọ bí ohun èlò tí ó jẹ́ titi ẹ bí ó ṣe ń ṣe, bóyá ó ń ṣe dáadáa ní inú ọjà. Eléyìí ni ọ̀rọ̀ ìmúdójúìwọ̀n DappRadar àti SKALE network tí ó ṣẹlẹ̀ lóṣù yìí. Ó jẹ́ ìròyìn àti
àgbéjáde tí ó ṣe pàtàkì gan sí àwọn ẹgbẹ́ méjèèjì, àwọn ọmọ ẹgbẹ́ DappRadar àti àwọn ọmọ ẹgbẹ́ SKALE. O lè kà sí i nípa DappRadar, o lè kà láti mọ gbogbo ohun tí wọ́n ń ṣe àti gbogbo ohun tí wọ́n gbé kalẹ̀ fún àwọn olùmúlò, o sì lè kà díẹ̀ sí náà nípa SKALE Network. Èmi ni aṣojú SKALE fún ilẹ̀ adúláwọ̀ ti èdè Yorùbá. Èdè Yorùbá náà la fi ń bá yín sọ̀rọ̀. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí wa. Ó dìgbà kan ná, a ó máa ríra nígbà mìíràn. Ẹ ṣé.